nipa enikan ofin o faye gba won pe ni defamation tabi nkan tan pe ni libel tabi keyan committee keyan involved ninu tan pe ni cyber stalking and bullying ele ti wa gbaju gbaja lori internet lori media kaakiri to je pe te ba ji laaro e kan la won kan ti o ma pe awon yan loruko ti o je bi kan pe yan ni boko haram bi kan won so wi pe enikan won mo wonu bi kan o menikan lo bi kan o fi se nkan iwa okoko baba sasun ele je awon kan to po to ma je wi pe agbo agboye eko olohun ta si mo wi pe ka soro ara wa leyin ka puro mo ni gbogbo ele ti sele yi o ni sele won la fi so wi pe parental care itoju obi lori omo o se pataki agbodo ko awon omo ni eko esin bi pe eye jade lati ma ba yan loruko je eye jade lati ma fi awon alebun teyin o se lati ma fi kanyan ti o ba si gbogbo yen ko ni si gbogbo gbami si omi oto ati ka ma lan wa si court ka ma gbe yan wa si court iru e lo wa sele ti o fi wa di bi pe arakunrin tan pe ni ta ni olohun o bo sita to bere si ba awon eyan loruko je ninu awon to ba loruko je emi na wa nbe ibani loruko je to de se fe mi oni wi pe o gbe aworan mi sita fun gbogbo aye oni mo ti dologbe ko to se yen o ti se opolopo koda sawon eyan to sunmo mi bi ko ni ki won lo popopo ki won lo lu won pa ki won pa won tawon oloyinbo npe ni incitement inciting the public lati commit crime so gbogbo ile la wa ri la fi ri wi pe ta ba fi ejo sun ijoba tori pe ofin wa gbogbo ntin sele yi o ni dowo duro it will continue idi ta se wa so fun joba ni pe joba igba wa o wahala ti sele yi o to ba de asiko kan won be lomi loruko je de bi wi pe ko ni le mo mara our take law into his hands or our hands so ele ti o si ba ofin nigeria mu koda ofin islam ko ba mu islam o fe ka mu ka se idajo lo wa ara wa idi ta se wa wa si ile ejo ni ile ejo ta wa wa lori ta ni olohun a wo wi pe awon eyan ta ni olohun o mo paro wa won mo bebe so kaka ko san lara kini kan o tun fi kini kan tu bi ni kaka ki gbogbo e tu ko wale awon eyan tun jade ni bi pe ah ko se o awon ori justice o awon o se bayi o won gbe ni o won se wa gbogbo eleyi oran ta ni olohun lowo laaro yi la se wa ri bi pe awon molebi e papa julo iye lo se wa nbebe ki gbogbo awon tin soro yen o ohun ran won se o sugbon awa awon eyan ta awon eyan ri ti won soro ta ri pelu e ti won wa si court ta ri won ta so yen a ti gba wi pe o na ni ran won idi niyan ti oka awon eyan fi gbogbe to ka awon eyan fi le gbogbo ru wa ti jawo wi pe ani sejo wa mo lori e sugbon ma ta ri wi pe awon eyan bere wi pe n te ba fe se ke se la tu fi wa pada pe oda eni ba ni ki la se la se ha oro se mi eni bi to ro wa de duro bayi ni imoran yin fun awon ti won pe lejo imoran mi fawon ti won pe ta ni olohun lejo o le fe le die imoran mi akoko ni pe ti ta ni olohun gangan ba lo nsetan lati toro aforijin lati se nkan tan pe ni retraction bi pe nti mo so yi o mi se be mo o je e darijin mi o mo ko je o ire o se ni waye ma gege bi muslimi ododo won setan mo gba won ni maran gege bi muslima pe won o se be won o saforijin amo ti ta ni olohun ba ni nti mo se o ko buru o e ma bejo lo o a tu gba won ni maran na ni bi pe e ma bejo lo alakotan imoran wo ni e le gba awon eniyan lori esin ati lati gbe igbe aye alaafia imoran ta wa ni fun gbogbo ati muslimi ni o ati christian ni o oni bi pe e je ka ma gbe ni igbe alaafia pelu ara wa ka si gbora wa ye ta ba wa ri obile je ta ba ri odale yala ninu omo leyin christian ni o tabi ninu awon muslimi ni o bo ba wo aburu nkan e mo je ka se idajo lowo ara wa o e je ka fi to ijoba leti ijoba lo lori wa ijoba la fejo sun ijoba ni o so wi pe o jebi ka mo se idajo ka si mo wu iwa jagidi jagan ibaran mi ni e se pupo oruko yin ati poyin le oruko mi ni malam yusuf adepoju ti mo je national president founder ati chief lecturer fun academy of islamic propagation Accadip nigeria thank you sir all right Justin, you're speaking in english yes oro la don ti gbe yen lenu e kan ninu islam ni orile ede nigeria ile ejo magistrate na la siwa ori kan ni bibisi na la se tun wa lowo lowo ha o ni ri ju bayi lo ni ile ejo lapoko yi
akin wi pe e ku farabalẹ yin lataaro odigba kan na